njẹ iwo fẹran okan re to si tun fẹran lati ma je onje aladun gugu e papo lekan susu bu ba ri be idahun re re o Onade reduce sodium cooking salt ojulowo iyo ta sadinku sodium nu e lati fun onje re ni itowo ti o legbe pelu orisirisi eroja sara lore to fi le gbegbe aye alaafia bakan na onje re oni so adun re nu Onade iodized salt ayo to dara ni fun gugu mo lebi sodium nu re o to nkan potassium pupo opolopo calcium ti ma re ni le kokolo sodo sinu e Onade reduced sodium cooking salt o dara fun itoju okan re o dara fun alaboyun awon agbalagba awon elere daraya koda to fi mu awon omo to sese ndagba iyo Onade asagbe kale pelu ibamu itosona to se dede ti WHO ti UNICEF ati ti eka ile ise ijoba to ri se oro ilera iyen Ministry of Health feran okan re pelu Onade iyo Onade o ti wa kaakiri ile itaja oogun be lo si wa ni gbogbo awon supermarket lori lede yi